tó ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ ní gbogbo ibi tí fọ́nrán yìí bá ti ń dé báyìí. tó mo sọ̀rọ̀ kan ń dùn mí nípa Ààrẹ Ọ̀nà Kakanfò. mo ní ẹni tó bá nífọ̀n tó lè kánná tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá lọ́kàn ló yẹ kán fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. àwọn tápá àtọ̀hún tí wọ́n fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. ẹ wá jẹ́ ká wo láti bí oṣù kan sísìn àbóṣù méjì sísìn tí ọ̀rọ̀ òṣèlú ti wáyé tó ti ń wáyé. ǹjẹ́ láwọn aráabí àwọn sẹ̀líbítì Ààrẹ Ọ̀nà Kakanfò àwọn pátí Ààrẹ Ọ̀nà Kakanfò ǹjẹ́ tí ẹ gbọ́ pé wọ́n ti sọ nǹkan kan lórí ọ̀rọ̀ ẹ̀lẹ́sàn tí ń bọ̀ yìí. ẹ̀yin ẹ wá wo olóyè Sunday Ìgbòho Òòṣà owó bàbá Dami àti nílé àti lóko ní bàbá yìí mọ̀ ti jáde tó ní kàkà kéku Bọ́lá Ahmed má jẹ́ ṣèṣe àyàfi ṣàwàdànù ni. kí lójúṣe Ààrẹ Ọ̀nà Kakanfò gan-an lórílẹ̀‐èdè nílẹ̀ Yorùbá? kì í ṣe pé ká lè dáàbò bo tó jẹ́ tiwa ni, kì í ṣe pé káàrẹ Ọ̀nà Kakanfò kó lè sọ̀rọ̀ kọ́rọ̀ sì dá múṣẹ́múṣẹ́ lẹ́nu rẹ̀ lórí pé báwo ni ìran Yorùbá ó ṣe máa jáwé olúborí nígbà gbogbo. àmọ́ tẹ́ ẹ bá rí wọn bí kẹ́ ẹ rí wọn lónìí kan wà ní Paris, ọ̀la kan wà ní Netherlands, ìjọ tó bá dàgbà gbé ní Nàìjíríà patílẹ̀ ti rí wọn. gbogbo bí wàhálà ṣe ṣẹlẹ̀ tó níjó òní nígbàjọba àná táwọn Fúlàní dáràndáràn tí wọ́n pera wọn darandaran tí wọ́n wọ Òkè Ògùn tí wọ́n wọ Ọ̀yọ́ àti àwọn ìpínlẹ̀ kan nílùú Ọ̀ṣun kódà wọ́n dé Oǹdó wọ́n dé Èkìtì. ǹjẹ́ ẹ rí Ààrẹ Ọ̀nà Kakanfò yín kó jáde? ǹjẹ́ ẹ rí kó ṣègbésẹ̀ kankan lórí pé báwo ni ètò ààbò yóò ṣe wọnú ilẹ̀ Yorùbá tó di Ààrẹ Ọ̀nà Kakanfò lé lórí? àwa sọ ẹni àmọ́ sọ kódà àwọn kan tiẹ̀ ní kí n lọ pé bàbá mi wá látọ̀run pé kó wá di Ààrẹ Ọ̀nà Kakanfò. lóòótọ́ bí Sètánì èṣù bó bá jáde lónìí àwọn tiẹ̀ náà ó tẹ̀lé. àmọ́ àwọn Yorùbá pòwe kan wọ́n ní ìka tó bá tọ́ sí mú báyìí là fi ronú. Ààrẹ Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò ò ní kú o ò sì ní rùn. èmi ò pérí rẹ pé kó o kú, mi ò sì pérí rẹ pé kó o rùn. àmọ́ ẹ wálé ètò ẹ̀jẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò lé lórí gangan ẹ wá ṣiṣẹ́ rí àsìkò yìí rèé tẹ́ ẹ ṣiṣẹ́ tẹ́ ẹ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lé lórí. torí ní ẹ̀lẹ́sàn tó kọjá ní 2023 èmi ò rí payín kankan lórí bí Ààrẹ Bọ́lá Ahmed ṣe di ààrẹ ní Nàìjíríà yìí. àwọn kan ni wọ́n gbójúṣe yín ṣe, ẹ má jẹ́ kí wọ́n tún gbójú yín ṣe nísìnyí. iṣẹ́ yín ni ẹ̀yin náà wá polongo ọmọ Yorùbá ní Bọ́lá Ahmed Tinubu. ilẹ̀ Yorùbá sì rẹ̀ di Ààrẹ Ọ̀nà Kakanfò lé lórí. kódà bí bàbá Yorùbá dáa kò tọ́ sọ́mọ Yorùbá kan lẹ́nu pé ààrẹ ò dáa. bẹ́ẹ̀ ni mo sọ fún yín torí ńgbà táwọn tòkè ọ̀hún wà ń bẹ̀ gbogbo bí oníkálùkù ṣe pariwo tó wọ́n dúró tì lẹ́yìn wọn lòun náà ni. nígbà tí ti tòkè ọ̀hún Jonathan tó náà wà ń bẹ̀ gbogbo àwọn tó jẹ́ tiẹ̀ ni wọ́n rọ̀gbà yìí ká. yóò ṣe wá kan orí àwa ọmọ Yorùbá tó jáwa gẹ́gẹ́ làwa máa jẹra wa lẹ́sẹ̀. Ìgbòho Òòṣà owó bàbá Dami bẹ́ẹ̀ ṣe ṣe náà ni ẹ máa ṣe lọ o. àlè má tí ì rí yín nísìnyí àmọ́ ẹ ti kọ̀ tán lẹ̀ ìtọ́ sì sọ dáadáa nípa yín tó bá yá. àwọn ọmọ Yorùbá ẹ jẹ́ á ronú wa o.